Hello everybody, welcome to my channel. Yes, let's sing the Nigerian national anthem in Yoruba. Here goes. Dide eyin ara, wá jẹ́ pé Nigeria, ká fìfẹ́ sílẹ̀ wá, pẹ̀lú okun àti ìgbàgbọ́, kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán, ká sìn tọkàntara, kílẹ̀ tómìnira láfíà sọ́dọ̀kan. Ọlọ́run ẹlẹ́dà tọ́ ipa ọ̀nà wa, fọ̀nà hàn aṣáájú, kọ́dọ̀ wa mòtítọ́, kódòdó àti fẹ́ pọ̀ sí, káyé wọn jẹ́ pípé, sọ wọ́n dẹni gíga, kàlàáfíà ohùn rẹ̀ pọ̀ léjọba ńlẹ̀ wa. Mo ṣe ìlérí fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tí ó ṣe fi ọkàn tán àti olótìtọ́ ènìyàn, láti sìn pẹ̀lú gbogbo agbára mi àti láti fi gbéga fún ìyìn àti ògo rẹ̀. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́. Àmín. Yes, thank you for watching. If you like this, please subscribe, like and share. Thank you for watching once again. Bye.